Lord. Tori un ti mo bi so ni tu lasi fura mi kin wa ni pe awon odo lo pe mi Progressive Amosu Youth Misari Gamumbi Inu mi du ayo mi ko pe Olorun ka dara kin le mi to pelu wa ni role yi Alhamdulillah Tori jo ti won gogo pe mi mu de ti wa si yi mo je won mo pe o ti ni ona meti ti lo to saaju ti won Ijo ti won ko pe mi fu wazi pe eyin na la sa fe mo ah mo ti lona meji to saaju ti to ba ya mi dodo yin inde la go marun to ba ya mi dodo yin inde la go marun to ba wa pe mi imogba to le je ogun akele ki pa aro atallahu baba mo gba lero ki ti de bi ope sugbon ba du agbagba tan ipa lagba ika mashallah ori re po fun odo to ba mo tin se iyen ni mo fi ma tun lasi are fun ra mi to ba je pa won odo lo pe mi pelu ogun olohun ateni ta ba njo ko ya ateni to ti lo gbogbo ti ba lo je ba sora re da to ba le pariwo ami meta ibanuje oni ko laye to mo to ba Mohammed Said Olawumi Allah ati baba wa Khalifa Toni idera ideku Olorun masa baba bi sara fun amen gbogbo eyin odo progressive amusu youth pelu ogun Olorun gbogbo eyin odo tin benchri ji tin beladugo yi eyin te pa opo te si eto yi pelu ogun Olorun pe Olorun ti e fun mi lafa ni pe mo wa gbogbo ohun te ina wa wo si Olorun jo da amen Allah eni to ti ri gbogbo gba nu yo tun ri gbogbo gba si amen eni ti ti o ti se daada Olorun wo la saju e da yo wo la wa bi mi ro ni te ba ni gbagbo idera ideku arisiki Olorun o so kale sa ni gbogbo yi amen eje ase ami meta ki gbogbo won si do lowo ko ni o to pari amen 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 Amen. Josebe. Amen. O ti ri be. Amen. So Ajiwa Muhammad Yunus Moki, gbogbo eyan afa mi eda poki. Yo ba ni bina ba ku aferu boju. Ogede ba ku afomo eroko. Ogede to ba to mo re dada ni ofomo eroko. Ina to ba ku dada ni oferu eroko. Tori ina yi ko ba tu sinu omi ko leru mo o. Abe itiri igi ebi igi to ba ku ya ye roju aro ni o ni eru eyi to ba ju sinu omi ko ko le mo be yan ba jere omo yo to omo dada you bring it the way of bringing in Islam ba se to omo oro to po ni oro to kenu ni ko si si ye seju ti o gba soro soro to to lati soro mo fe ki gbogbo wa ma lo ni bi awon ma ta bi yen oruko meta la won ma wa je ninu alquran oruko meta l'olohun ko mo ori ki meta l'olohun fi ki gbogbo omo ta ba bi sugbon ewo ni won fe ko ma ti o je fun alquran ni ko soro bi kan al-imam wal-banu nazina fulayat ad-dunya olohun ni al-mal wal-banu nazina al-ayat ad-dunya olohun ni omo te bi dukiya wo te ko joye zina ayati dunia awon ma ya ko le je so fun yin laye ko le je dunu ko le je ijuju oju baba se to omo yo ju ewu ti o je baba se to omo to gbo to gba yo ju ewu ti o da mo ro gugu eyan omo kekeke mo ro gugu eyan odo pa pa julo e ma je ki a fe aye o gbe wa lo ohun to fe ka da odo jo la o ohun to fe ka je won ni ka fo ni pile re e ma tori owo kekeke te ri e ma tori ewa kekeke te ni e ma tori igbadun kekeke ti n bo si lowo e ma fi esi le e ma fi olohun le e ma fi ise sile e ma fi ise to ye ke se e ma tori igbadun kekeke e ma fi sile ile ewe le ma pe ni nigeria loni gege bi lu seri sugbon eyan o so pe ko omo leko ki se gbogbo wa la lo le ewe tori ka le fi sise sugbon a lo tori ka le gbon ọpọlọpọ àwọn èèyàn míì wà ló dẹ pé wọn gba ilé ìwé kọjá ní ìwé kọ ni wọn fi ń jẹun torí kì í ṣe gbogbo nǹkan tá a kọ́ lálò kì í ṣe gbogbo nǹkan tá a mọ̀ ní òwúrò ẹ má fi ìmọ̀ kankan ṣeré kẹ ẹ bá lè jẹ́ ẹ̀ṣọ́ ní ayé pé ẹ wáyé mo fẹ́ kẹ ẹ mọ̀ lónìí dangote ọ̀sọ̀rọ̀ ẹ̀rẹ̀ ọ̀sọ̀rọ̀ ẹ̀rẹ̀ o ẹ̀ṣọ́ ayé ni lónìí ẹ̀ṣọ́ ló sì jẹ́ fáwọn tóbi
Ote dola e soni. Ade luga e soni. Iklana toni yao. Sheikh Abib. Adam Abdullah, Eswani. Khalifa Adabia, Eswani. Baba Lori Letoni, Eswani. Wanye, Tura wantu piwa. Kuda tabati kuwa ma proud. Mwa ube mofoma le saye. Ndiya oto oma reni toto le tuwe yise. Mwa omana, ndiya ope koni peko. Oma toje peto baku one kaole da yibi. Zina jule ati dunia. Awamawa. Tambie sina tena hayati dunia eso aye ni wanje o orini aye ni wanje o muro gugu awo do eja je orini fa obiwa eja je orini fu iluwa eja je orini fu agbebiwa gugu wala ni impact gugu wala ni se ta fe se laye muro wa e ma je ki afefe aye aye ko je agbagbe pe ani ojo ola lati protect iwo to repu eyan bayi bawo lo du ale re ori iwo to seyun fa weyan bawo lo du ale re ori pick pocket Paulo do alé re ori Allah Paulo do alé re ori iwo kuko ko be Paulo do alé re ori elomi o ma safuyo ape omode ni si awon mo fe ko mo loni o le fi omode ba agbare je Allah ohun to se le to pe omode ni si wa o le fi omode yen ba alé re je o e dagba bet wa ti dajo ori ibu kale lojo alé mo ro wa tori oni ko e je arore e je arire e je asore Toba le loni ipo dolowa ipo omo lowa e to ni ki won fun omo elebe o to mo pe at 20 to e ko won tun ma bere owo o ti dagba je to le bere lo lo to egbe re le ti ma mo wa ni but ah pe ki won jale gugu eyan ko lo yan orire laaro tawon kan dosan tawon kan dirole tawon kan dale igba yo ti orire re ba bo si e mo fa yo fo korire eyan o to de e mo bale je akoko oruko tolorun pe omo fun gugu gege bi unten kin ba so be ti to omo be ba ti to omo yo ju ohun ti o ya akoko oruko tolorun pe omo ni pe eso orire ni won je fun wa laye ya ayyuhallazina amanu inna min azwajikum wa auladikum adwan lakum itun be eleketi ni o oluwa mi ni benu awon mo benu dukiya ite kojo aduwa lakum to je pe ota ni won je fun se ota ko ni won je fun lu so ta ko lo je faye so ta ko lo je fa ujo ije imo gbe re laarin ilu so ko idunu bayi agidi le omo mi fi dota aye ki se gugu e pe to ba ta le eyan lara eyan ma npo danu le kan na inna minni azwajiku auladiku adwalakum o lo ni agidi lo je kelomi o dota olohun lo je o dota aye awon ija kan wa o le gbe fura re ba gbe fura re o da labuku kuda ko jare nje bo se wa yi o gba wi pe awon kan le ride e tori ki olohun le se nkan to ju iyen lo fun e Allah elomi gba pe ta ba ti ride won aye o je ni kuda lomi ka rightness kun to the extent bi pe omi cup to ye ko won mu ti won kan ba ti le gbe afi ka won fun cup yen Allah rightness o so fun e po je kankan won ba e pale mo ojo ola ni ko si eda kan to ga laye ti won kokon te male Allah ko se eyan kan ti won yan jeri ti won ba yan je loni a fe pale mo ojo ola fun en tori pe won yan lomi je lo fi wa bere ole tori pe won yan lomi je lo fi bere ise to le ba ojo ola ni je ta ba ni kilode ani won oppress mi ta ba ni kilode alawon egbe mi lo gold ta ba ni kilode alawon egbe mi lo gusi won lo fasasi won lo gogo e iwo o ri lo loni niyan awon to lo le ni ta lo so fun egbe ti won dola Allah awon odo we have to think big and to think of our future to think of the future of our unborn baby awon ma ta ti bi karo ti won e ma ri ni ku ni papa ju eyan odo lobirin to ba fi iwo yi ko arun abi aisan ojo ola to olohun protect ojo ola to olohun fe protect to fi ri ku ni to ba lo ko aisan abo seyun titi ile omo baje lasiko igba to pada ninu omo to mo fowo ra lori ko si mo iru aye wo ni wo wa Allah itunu re dagba to oro mo gbe to ki wa se pe kadara ni ofun olomo opolopo oyun to se ni oje oro mo bi ronu ojo ale re pe bawo lojo ale o yi to ba n ba bayi lo agodo ro ka to se ta ba ti be sinu e ka tura wa se la inna ma amiraikum wa auladukum Olorun ni awon omo gbogbo wa yi eyin odo Olorun ni ka le je eso orire ni aye o ka le je ota aye atota awon obi atota ilu atota ara o
odibelu odibeji olorun wa lele keta inna ma mu wa lokun wa ulade kun fitnatu nu awon ma yi o inbe nu awon ma yi dukiya yin awon yawo yin o fitnatu ti won je fitna ti won je idamu lord idamu yen kese ijo mi idamu ma waye ti oni je pe niyan lo fe di di da won laamu eni ton bi omo nisin ton bi siku se ton bi omo foni ku fo lati de kulu wotu be lo automatically ati fo mo yen da laamu allah abe ko ni fiti omo yen ti di fitina yawo lo di fitina fe lo mi mo ro wa e ma ja rin ti o so wa di fitina fa won ton ni wa e ma ja hu iwa olorun o je ki fitina temi ati yan wa automatically o won o ma na wole wa leri lo fitu o won o ma wa gbe wa lo gbe won won o ma wa kake o alhamdulillah olorun ti o so wa di fitina lati bere e ma je ka wa fura wo mo ara wa lo so wa di fitina allah mo fe ko mo loni mo fi owo ara re dota yi abi dota olorun abi dota obi eyin obi e ma ko omo ni ko ti o fi dota yi abi dota olorun abi dota ara re esi ma ko omo leko ti o so di fitina te ba je ki won ma ba omo yin ba wi te ba je ki won bo omo wi e ma fo e ma je kini o elomi te ba soro so mo e lasan o le wale wa ba yin ja o ti nto omo yen ni to to ma fi di fitina faye allah odo omode gbodo goro o gbodo gbo eko mo ro wa yo ba ni eni to bi omo kan ti pe ni beji yo fi ya se iketa allah omo kan wa gbe be se omo yi beji ni o won ni omo yen o di beta sugbon iya ni o di beta ti ya ba nje da lowo ko so wi pe aye re baje omo o di ya olohun pon ta ni tija e condition to ba eni si won be fi build ojo ale re awon eyan kan wa won ri ore but won misuse won pe omode se won owo to omode ba koko ri akara de o fi je opolopo eyan misuse ore opolopo eyan misuse anfani to lohun fun won tori wi pe won ni experience ko si sibi de eyan ti ma ri experience dunu inconvenience and disadvantage eyan ma gbo ninu iya eyan ma gbo ninu ise eyan ma gbo nigba ti o ba re nikankan to le kepe opolopo awon ma yo leni aye won ki wu yan opolopo awon ma yo o ma yo mo bo ko aye won ki wu yan to bi te ba ni ko soro gan e dara won pe won gbon owo kan bi mo o fe ko mo loni ogbon to ni yen o ti ju eni to ni million lo allah imo to ni yen o ti ju eni to ni million lo ipo pe la kai re sha la kai yo pada provide fun o ku die ni o ti dagbaju to ba ye ko o ti kole o e dagbaju le lo ta wa pe o ti kole at 40 aye re baje aye re o baje allah ele be ko we ni mo to at 50 at 40 aye re o baje ko ba ti na mo to yen at 20 to ba je pa en ko eyin odo e lo tun eroro ero kojo la mo eyin to lohun wa gbe ore fun lati kekere e mo press awon yan tori wi pe ore to ba bo so wo odo isaba pe iyen ni o ba ma bi so wi pe igi to to ki pe nipo tori pe odo omode to lohun ba nawo ore si giragira pe i ma gu omode gigun yo wa je ko lo kese bo bi ti o ye ko kese bo eyin yoo ti tẹpẹ mi loni mo fun yin ladi daju gbogbo yin le dorowo amen gbogbo eyan to wa si wa si loni mo fun yin ladi daju gbogbo yin le dorowo amen ninu ola olohun to ni owo bo ba si ami meta lo dorowo laye amen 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 gbogbo en ti olohun ba lana ati siki fun e ma fese ko o eyin odo opolopo odo fese ko loni owo die igbo owo die cocaine owo die law owo die moli gbogbo ti o ye ko mo lu abi ma mu o bere se mu e ma je ko wa yi oye wa o ti je e je ki ori wa o pin e je ki inu wa e je ka fi inu wa so gbo e je ki soro kan fun yin nisin ya allah allah apejuwe eyan odo ni e o apejuwe gbogbo aye ni e o sugbon ta ba le gbianju ti won ba le gbianju to ko sinu agba mi yen aye ile o yato allah se ki soro na fun e kun allah te ba le ki soro na e gbo ron to bi le meta allah ekete e ma wo be kete se kire to ekete won ja ma ninu ta won ni ekete o wole babo olowo so re mi gbo organizer so gbo ekete kila e oyibo ekete rabbit gbo rabbit o wole babo olowo o wa gbe diamond e ni sorry eba
president o gete wole olowo o wa gbe diamond to lowo pamọ se ma o gete tan yawe tan ma wa wo eti ile yen gbogbo o ma pon ladugo yi dada o ya pa mi e gete yen o wa gbe diamond olowo yen bi o gbe mi o gete ba sa wo dugu o sa pada lo sinu re olowo e de fe ku baba olowo wa wa gbe se mi ni mama wa gbe iwo olowo je sagbako o wa wa won kan lo gbe ejo ta lo le kete ai o be te ba tin ba ri ma de kini oro o de kini ko yo a hu won jade ninu iwo igba ti baba olowo bi lo eni ti o ba pa o kete igba ti o fi wonu ile re pada o kete e yo kan lori to gbe diamond mi e kete tin lo bi 20 to ba je yo kan lori se bi yo pa yo la inu e Okay, let it be 20. A wall over my dog. You know, can there be 20, for example? 19. Who also took a bite? One salad. A yoka, who that bolody? Can you come? Who that boloto? 19 salad. You know, I will get a yoka, who brought it. And it's one call bound. Okay, they all can do a bite. Or die bubble. Who get there, your cantonda. Àwọn yòókù fúnra rẹ̀ ló mú gbàlẹ̀ tí ń lé wọn kọ̀ pa wọn. Bàbá olówó agbálúgbẹ́ tí ń bá rí dáwọ̀ ni òtí sàgbàgbọ́ wọ́n jẹ́ wọ́n lọ dẹ pàkúté fún wọn bá mú gbogbo wọn á ti àfi wọ́n sọ̀bẹ̀ òní rárá. Òun ẹ̀rán mi wá fún ni pé òkété tó gbé dáwọ̀ ni ká. Ó ní bẹ̀tù òkété 2019 ni ẹ̀yọ̀kan dádúró. Ẹ̀yọ̀kan tó dádúró lọ́wọ́ ìgbà òfin. 19 tó kú lẹ̀. Ó ní bàbá ẹ la ìfun òkété wù. Nígbà tí wọ́n la òkété tó yìn nípa tí wọ́n là fún ẹ̀. Diamond bàbá olówó tó gbé mi wọn yọ nínú òkété náà àlá. O ní báwo ló ṣe mọ̀ pé léyìí ló gbé diamond mi tó o sì fúri àwọn 19 tó kù. Ó ní bẹ́ẹ̀ làbíyàn ó ní tọ́ba fi lè dáa fún ọmọdé àbí ọ̀dọ́ yóò lọ dá dúró lọ́tọ̀ bóun ti ju àwọn yòókù lọ. Ìdádúró tó lọ dádúró yẹn lòun fi mọ̀ wípé òun ti wà loaded ó ti lówó lọ́wọ́ ó ti gbé nǹkan mi. Kí lòun tó ń salẹ̀ jẹ fún ló fi lọ dá lòun fi mọ̀ wípé eléyìí ló gbé. Àmì àkúmọ̀ ńlá. Tó bá torí pé owó kan dọ́wọ́ rẹ tó ọ̀ràn tí àwọn tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀ mọ́ yóò sígínà bó ṣe tètè dára ọ̀hún. Mo rọ̀ wá bẹ́ẹ̀ bá níbẹ̀ ní ẹ mọ́ gbàgbé ibi tẹ́ ẹ ti dìde ẹ mọ́ gbàgbé àwọn òbí tó bí yín ẹ mọ́ gbàgbé àdúgbò tẹ́ ẹ ti wá ẹ lápá ẹ dẹ̀ wúlò níbi yóò tẹ́ ẹ bá ti dìde ẹ mọ́ ṣe bí ẹni ọjẹ yóò tó lé mi kì í sara wọn mọ́ ọlọ́run mà wá kó tó kó wa papọ̀ ẹ tẹ́wọ́ ẹ já sàdúrà. Yàrá tọ̀tọ̀ ọyá ìwọ náà tẹ́wọ́ àbí àti ẹ náà. Ọya ẹ tẹ́wọ́. Yàrá lọ́tọ̀ọ̀tọ̀ báyìí bọ́lá ń sọ̀rọ̀. Gbogbo ohun tó fẹ́ kọ́ náà. Ọgọ́dá ẹ̀sà ọ̀rọ̀. Ẹ̀yà dàníyà. Amen. Ọlámilé kan. O try nkan abẹ́ẹ̀dì try. Gbogbo ohun tó fẹ́ kọ́ náà lọ́hùn. Amen. Ọlámilé kan. Ẹ̀yà bọ́lá ń sọ̀rọ̀. I'm here. Although I got here somehow late, but still, alhamdulillah, I'm here. It's my greatest pleasure. Okay. I've told you I will not disappoint you. And despite my tight schedule, I still make it here. And I appreciate our friends. The youth are very, very lovely here. And I'm proud of them, seriously. God bless you. We talk later. Oh, yeah, Adios, online lecture, they be in the motor.